tèmi a kú ìsinmi èní o ẹ̀mí wá ṣe ọ̀pọ̀ irú ìsinmi ọjọ́ èní láyé o ànírun gbé sọnù bí ò ṣe ibi ọmọ. Orúkọ tèmi ni Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété èmi èjìrẹ́ òrìlà kí ọba ọmọ tá ṣe bí èmi eléègìrẹ́ ámúra ìgbéraga kọ́ àṣẹ Olódùmarè ni o. Mo dẹ̀ kí gbogbo yín o ẹ káàbọ̀ sórí ètò wa ètò lédè Èkìtì. Ẹ̀yin tèmi yìnyín kọ́kọ́ ni mo rí o tí wọ́n fi ránṣẹ́ sí mi tó wú mi lórí gan tí mo dẹ̀ fẹ́ fi hàn yín lórí ètò wa. Eléyìí dẹ̀ wà fún gbogbo ẹ̀yin onígbàgbọ́ pàtàkì jùlọ àwọn ẹlẹ́sìn ti ìjọ àgùdà àti gbogbo àwọn olólùfẹ́ ti àwọn onígbàgbọ́ náà. Gbogbo wa náà ni irú nǹkan báyìí wù láti rí ká dẹ̀ gbàdúrà sí Ọlọ́run. Tá a bá dẹ̀ ṣe ń wò ó á dẹ̀ máa bá wọn fi ọkàn náà ṣe lọ, á dẹ̀ máa bá wọn fi ọkàn náà gbàdúrà. Eléyìí ṣẹlẹ̀ ní ìjọ àgùdà ti Holy Ghost Catholic Church Odò Ọjà ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì. Ní ibẹ̀ ni wọ́n ti ṣe ìwọ́de ti eléyìí tí a máa ń pè ní Corpus Christi. Corpus Christi yìí ó jẹ́ ìkan lára àjọ̀dún ti àwọn kátólíìkì ìwọ̀n Ọlọ́run tí wọ́n máa ń ṣe lọ́dọọdún ní ọjọ́bọ̀ kejì lẹ́yìn ti ọjọ́ Pentecost ni àwọn Yorùbá máa ń pè é. Ayẹyẹ náà ní í ṣe pẹ̀lú ìrántí oúnjẹ alẹ́ ìkẹyìn Jésù Christi Olúwa wa pẹ̀lú àwọn àpọ́stólì rẹ̀ kí wọn kó tó kàn mọ́gi. A máa ń ṣe eléyìí kó tó di wípé a ṣe ọdún Kérésìmesì. Ẹ jẹ́ kí n fi hàn yín bó ṣe lọ bí wọ́n ṣe àjọ̀dún ti ọdún yìí. Ẹ má yí ọwọ́ aago yín sẹ́yìn o. Àdúrà wa gbà lórúkọ Elédùmarè àmín. Ẹ̀yin tèmi mo tún fẹ́ fi àsìkò yìí kí n fi rán yín létí o nípa children fun fair tí àwọn Wings Foundation tí wọ́n fẹ́ ṣe ní 20 oṣù kejìlá ọdún tó ń bọ̀ yìí. Ẹ má ṣe gbàgbé o tí a bá rí ẹnikẹ́ni tó fẹ́ darapọ̀ mọ́ wọn àbí tó fẹ́ ṣe ìrànlọ́wọ́
ní àwọn nǹkan tí a máa lò fún àwọn ọmọ wẹ́wẹ́ wọ̀nyí àti àwọn nǹkan tí a máa fún wọn ní àjọ̀dún ti ọdún yìí kínú wọn kí ó lè dùn kí wọ́n lè máa fi rántí gbogbo wa. Ẹ jọ̀wọ́ ẹ kàn sí wa ní orí aago tó wà ní ojú àwòrán tí olórí Queen Dókítà Naomi wà yìí, tàbí kí ẹ pè wá ní orí aago wa ní ètò lédè Èkìtì tí a máa mú sílẹ̀ ní orí description ètò yìí. A lè ṣe àlàyé fún yín ibi tí ẹ máa mú ẹ̀bùn yín lọ àbí àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ kó fún wọn bí aṣọ ni, bí oúnjẹ ni, ohunkóhun. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé o, kẹ́ pè wá a sì ṣe àlàyé bó ṣe máa jẹ́ fún yín. Ire o. Kí ẹ jọ̀wọ́ kẹ́ ẹ bá mi láìkì, kẹ́ ẹ dẹ̀ bá mi ṣíà ẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá mi ṣe alásọyé o, ìyẹn comment. Ẹ ṣeun o, ìyẹn okun o, ìyẹn ọ̀rá o, àjẹkànra o.